kí ni wọn kì í ṣe nílùú tẹ́ ìjọba wọn ìsà. wọn kì í sin adìyẹ. wọn kì í sin adìyẹ. wọn kì í sin adìyẹ nílùú Kajọla. ìyá bí wá síbi kan fún ìwà sọlẹ̀ sí lóòlù wọn kò ń sin adìyẹ wọn kò dẹ̀ ń ta fún lójú kan bu ata sí báyìí kan jẹ lọ́jà Kajọla. nígbà tí èmi gbọ́jú a ò sẹ́ di ẹni. nígbà àdé Kajọla yìí wọn kì í sin adìyẹ. ọjà Kajọla rèé ìlú tí wọ́n ní wọn kì í tí í sin adìyẹ wọ́n ní wọn ò gbọ́dọ̀ ta ó fún lójú lọ́jà Kajọla èèwọ̀ ní kéégún ojó láàrin ọjà Kajọla ṣé lóòótọ́ ni àbírọ́ ẹ̀jẹ̀ àdọ́dọ̀ ọba Kajọla àtàwọn àgbààgbà. Adéyínká Àyìndé ọmọ ìyá elépo lọ́jà Gbàǹgbà lórúkọ tèmi ń jẹ́. Àwọn Yorùbá lọ Yorùbá bọ̀ wọn á pé kò síbi tí wọn ti ń kó ẹdìyẹ alẹ́ àmọ́ ìlú tá a wà yìí kò rí bẹ́ẹ̀. Ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń pè bí lábẹ́ ìjọba àbílẹ̀ Ọbáfẹ́mi Owódé local government ọbẹ̀ kì í mì níkùn àgbà la ṣe wá pé ká gbọ́ àrídájú tá a fi wá sọ́dọ̀ ọba Kajọla tí wọ́n jẹ́ kábíyèsí ìlú tá a wà yìí pé bẹ́ẹ̀ lórí sà àbí bẹ́ẹ̀ kọ́ lórí àti wípé kí ló fà á tí wọn kì í fi sin adìyẹ nínú ìlú yìí. orúkọ mi ni ọba Àkànjí Ṣómọ̀rin Olú Kajọla Ọbáfẹ́mi Owódé local government. nílùú tẹ́ ẹ jẹ ọba lé wọn lórí ìsà wọn ni wọn kì í sin ẹdìyẹ bàbá a fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ẹ̀sà. a ní òrìṣà kan wọn pè lónígbà aṣọ wọn dẹ̀ ń ta òfú lójú ọjà wọn gbọ́dọ̀ rí èèyàn kan kó kiri òfú lójú bí ọjọ́ yìí ní ọjà Kajọla nílùú Kajọla. ìdí ẹ̀ ni pé a ní òòṣà kan wọ́n ń pè ní onígbà aṣọ. òòṣà onígbà aṣọ. onígbà aṣọ ẹdìyẹ kò gbọ́dọ̀ dé díẹ̀ òòṣà yẹn wà ní iwájú báyìí. ìgbà àtijọ́ ẹni tó bá bímọ tó bá jáde ọmọ á lọ sídìí àfọwọ́rà ọmọ yẹn lára báyìí á dá owó yẹn síbẹ̀. nígbà àtijọ́. kí ni owó tó fi ra ọmọ lára yẹn. pé kí ọmọ yẹn kó dàgbà kó ṣéun àgbà ń ṣe. bàbá tí bímọ àmọ́ owó wọ́n fẹ́ ra dédé ọmọ yẹn lá kọ́ìnsì nígbà kọ́ìnsì wọ́n fẹ́ ra dédé ara ẹ̀ á dà síbẹ̀. ǹjẹ́ bẹ́ẹ̀ ni òòṣà yẹn sì wá wà dòní. ó sì wà dòní. àwọn èèyàn sì ń fowó ra lára. àwọn èdè ìṣe ẹ̀ mọ́. àwọn èèyàn ò dẹ̀ fún ojú dẹ̀ ti là o. ojú ti là. ojú ti là. ẹ ṣe ìyàwó lèmi nílùú Kajọla yìí nígbà àdé Kajọla yìí wọn kì í sin ẹdìyẹ nítorí wọn ni pé onígbà aṣọ kan wà nílùú ó wà nísàlẹ̀ báyìí wọn ń sin ẹdìyẹ ń bẹ̀. ta ló nígbà aṣọ yẹn mà. onígbà aṣọ yẹn òrìṣà ni òrìṣà ìlú yìí onígbà aṣọ ni tí ẹnìkan bá gbàgbé nǹkan sí ọjà bí aṣọ bí nǹkan kan orí onígbà aṣọ yẹn náà máa kó aṣọ yẹn lé lórí. wọ́n bá ti gbà bọ́n gba ẹni tí wọ́n bá gbàgbé á kó síbẹ̀ wọ́n dẹ̀ máa ń ṣètùtù rẹ̀ lọ́dọọdún àwọn bàbá wọ́n á wá láti ìlú wọ́n á wá ṣètùtù onígbà aṣọ ni wọ́n á ṣètùtù ẹ̀ á pẹ́ gígẹ mọ́mu wọ́n á ṣe síbẹ̀ wọ́n á dẹ̀ gé ẹrun everybody afáyìn. ṣóòṣà onígbà aṣọ yẹn ni o fẹ́ràn ẹdìyẹ. kò sẹ́díẹ̀ wọ́n ní àwọn gbọ́dọ̀ sẹ́díẹ̀ ẹdìyẹ kò gbọ́dọ̀ tán lẹ̀ díẹ̀ báyìí ẹdìyẹ kò gbọ́dọ̀ fẹsẹ̀ tán lẹ̀ dídí onígbà aṣọ yẹn nílùú Kajọla nílùú Kajọla yìí o báwa àbálẹ̀ àwa ṣèyàwó débí èkúrú náà wọ́n ní wọ́n gbọ́dọ̀ sí nílùú Kajọla wọ́n gbọ́dọ̀ ta. wọ́n lé eégún lè jó nínú ilé o pé ṣùgbọ́n kò gbọ́dọ̀ jó lọ́jà Kajọla. agbọ́bẹ̀ náà pé eégún lè jó nínú ilé ẹ níbi tó bá ti ṣe tutù ẹ pẹ̀tù kó má yíká Kajọla yìí kò sí ní tó jọ òrìṣà Kajọla ò gbà. wọ́n ń sin adìyẹ nílùú Kajọla wọ́n bá dẹ̀ máa sìn wọ́n lè wà ní bóyá inú kéèjì kan máa sìn òṣùpọ̀ bóyá kó máa jẹ káàkiri. ẹdìyẹ ò kì í jẹ káàkiri lóòótọ́ ni ọdìyẹ ò jẹ káàkiri. bẹ́ẹ̀dìyẹ pàdé láàrin ìlú rí. àwọn ọmọ bá pàdé níwọ̀n bá ẹyà wa dẹ̀ tó gbọ́njú yìí o arákùnrin ìjọ ọmọdé ní Kajọla mi. nígbà tí èmi gbọ́jú a ò sẹ́ di ẹni. mo sọ fún yín kọ́ wípé tẹ́lẹ̀ bífọ̀ wọn kì í sin ẹdìyẹ. wọn kò ń sin ẹdìyẹ wọn kò dẹ̀ ń ta fún lójú kan bu ata sí báyìí kan jẹ lọ́jà Kajọla. kí ló fà á mà. àwọn bàbá tí wọ́n fi tẹ abúlé ìlú Kajọla dùn àwọn náà kò ń ṣe eégún kò gbọdọ̀ dìde kó máa jó kiri ọjà yìí. eégún ò tún jó lọ́jà yìí. eégún kò gbọdọ̀ dìde kó jó kiri ọjà ẹ gbọ́. àgbọ̀yé mà. gbùnú kó lè jó láti ọba fẹ́ kó jó lọ́ọ̀lé kó jó bọ̀ o kò bá dìgbọ̀n eégún kò gbọdọ̀ jó nílùú Kajọla. eégún ò gbọdọ̀ jó nílùú Kajọla yìí. o lè ní nínú ilé rẹ kó jáde lọ́ọ̀dẹ̀ rẹ
kó ṣàdúrà kó jó nílé rẹ̀ kó ṣàdúrà kó dẹ̀ wọ nílé rẹ̀ padà. ń ṣe táwa bá níbí nìyẹn. ṣùgbọ́n dí òní eégún ìjó lọ́jà Kájọlà. táyà ìní kò gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. ó fún lójú náà nǹkan mà. wọ́n gbọ́dọ̀ ta. adìyẹ ńkọ́. wọ́n gbọ́dọ̀ sìn. n bá máa mú lu wa tòrò kó máa lọ déédéé táwọn ò ní rí wàhálà táwọn ò ní rí wàhálà ńlá wà fẹ́. ńlá dẹ́fẹ̀ kọ́ wọn ìjọba kí wọ́n bá wa ṣe. ọ̀rọ̀ lẹ tún gbọ́ lẹ́nu ìyá wa ìhun tá a tún gbọ́ tẹ́lẹ̀ ìyá tó fi kún wọ́n ní wọn kì í sin ẹdìyẹ lu Kájọlà wọ́n ló fún lójú wọn kì í tà lọ́jà Kájọlà wọ́n ní kódà eégún ò gbọ́dọ̀ jó lọ́jà Kájọlà ó lè máa jó nínú ilé rẹ̀ o ṣùgbọ́n lọ́jà yìí ìyá ní n tó ń jẹ́ kí ìlú àwọn máa tòrò nìyẹn àwọn ẹ̀ gbọ́dọ̀ tàpá sí. A few moments later. ǹjẹ́ bẹ́ẹ̀ ni òòṣà yẹn sì wá wà dòní. ó sì wà dòní. àwọn èèyàn sì ń fowó ra lára. àwọn ìdẹ̀ ṣe ẹ̀ mọ́. àwọn èèyàn ò dẹ̀ fún ojú dẹ̀ ti la o. ojú ti la. túmọ̀ sí pé ṣé báyìí ní ìsìn ìsà ṣé wọ́n ti ń sin ẹdìyẹ ti ń ṣeré káàkiri. wọ́n ń sin ẹdìyẹ bọ̀ tí kì í ṣe pààtì apá abẹ. because àwọn abílẹ̀ kan wà níbí wọ́n ń pè kan lábílà àké wọ́n ń pè kan ní àrùn tí orúkọ abílẹ̀ yẹn tó abílẹ̀ yẹn ti fọ́ wọ́n ń sin adìyẹ because ó yàtọ̀ sí ìdíbi Onígbàṣọ a máa fo títì but area Onígbàṣọ yẹn àti abílẹ̀ alágbẹ̀dẹ wọ́n sin adìyẹ. bọ̀tí nísìnyí ẹdìyẹ dẹ̀ ti àgíríkì ti kẹ́ díẹ̀ wọ̀ lọ. káàkiri ó ṣeéṣe ká máa lọ́ọ́ lóṣù ká pàdé ẹdìyẹ lọ́dọ̀. ọ̀dẹ̀ yẹyẹ ó ti di ìwà ó ti di ọ̀dọ̀mọdé ojú ti la o. gbogbo àwọn àgbààgbà lù tí wọ́n ti kú gbogbo àwọn ọmọ wa dédé ṣọ́ ìwà àlekò kan wà lọ́dọ̀ kan wà nígbà ló wọ́n máa ráyè máa ṣe tutù. Onígbàṣọ ọ̀dẹ̀ ṣe mọ́. túmọ̀ sí pé bí ìlú ṣe ń dàgbà sí làwọn nǹkan kan ń change sí. ọ̀làjú ń dé.